won fitina to fa n to fi je wi pe opolopo awon eyan a ri dede a ri ibo dede lori ese olorun oba bo se ye gangan awon nkan wo lo sokun fa re bakana awon nkan wo la wa na ko se mi tin da wa la le fun wa a banude ibe subhana bi sallallahu alaihi wasallam o jesei bi allah subhanahu wa ta'ala busiran awon sahaba won gba ima lati sallallahu alaihi wasallam won si mulu won gba ninu lode wi pe itele am sallallahu alaihi wasallam o ne kan la si yori dada fa won won wa ntele temi temi won ntele toka toka lai lu nkankan ninu ta sallallahu alaihi wasallam to gbele won lo ṣùgbọ́n lórí báyìí ansa salam ọ wá jẹ́ àmàpá wa tá à ń bọ́ lẹ́yìn péréte díẹ̀ báyìí ni wà ní ọ̀yànjú tá a bá wá bára wà nù péréte ọ̀yẹ̀ kárikúlọ́dọ̀ aláṣọ àtàhálà ọ̀yẹ̀ kásì kí ni o kárikúlọ́dọ̀ aláṣọ àtàhálà àkọ́kọ́ jẹ́ àfisàn ìdàmẹ́ buhari ọmọ tàhálà min hadith zayd ibn thabit radiyallahu ta'ala anhu أني أشرف رسول الله صلى الله عليه وسلم على أتم من أتم المدينة. النبي صلى الله عليه وسلم قن إبي فنسي كلو ترى فنسي مدينة. عليك بني بيوك كتر رجع ترى وكي مدينة لجوكا. النبي وان بيوا صحابة ليري بي هل ترون ما أرى؟ إن طلعوا بان فيها ملوي إن جاءنا ريباي سين رنتي موري. قالوا لا صحابة ني أورين كاو. Ambi wani inni la aro li fitan taqaw khilala buyutikum kawaqo ili qatri morida mudabu morima duo dede moriso beselu moriki musulmi otori pe onori oro li ayeyi kosi lo sain ki won pa musulmi egbere moriki musulmi o ma foma yare le keferi lo mori ki muslimi sale komo fe ba to kese ti ko komo fe ba sale se gbogbo fitina yi mo wa nri tin so kale sinu ile eniko kan yi ka wa ko ile qatri gege bi igba ti ri na ba nse ti o ni dabi kankan yole ta ka gbogbo to ju ba nro o wa sale bi abi o sale be lara won kan ti o mu wa suma intafiri po sale be لقد أخرج الإمام أحمد في المسند كما أخرج الإمام الدارمي في سننه وأخرج الحاكم في المستدرك وأخرجه الإمام البغوي في شرح السنة من حديث أبي مويهبة رضي الله تعالى عنه قال بعثني رسول الله صلى الله عليه وسلم في جوف الليل أبو مويهبة نبي صلى الله عليه وسلم جوك أو أبامي أبو مويهبة مولى نبي صلى الله عليه وسلم أرى وإرم صلى الله عليه وسلم تنبي بقول نورين أبي وابا نور ويكبي إن الله قد أمرني أن أستغفر لأهل البقيع. أولاً وباتي قبل لا سكين سادوا فوا وان تي وان تي كو نو صحابة متى سيسي بقيع لغرقد جماعة الله ما جاء في أريبو سايو جماعة ما تيجي أقول لاري كلا نبي نصفا أبو موايبا أولي الله سبحانه وتعالى قبل لا سكين الله ترى فريد فتانيو fun awon to je pe anabi lo kiru sopolopo la o nigbe an fe sin enikan so fa wa nbadan ni jo ni mi are bi jinza kan ba atare mo sa safi life mi je ko ri bu ba be le ti pari ora e ko to ku laye mo ma ye n to le lu bi ogun odun ti baba ti ri sign fun kiru ko re fun re meleke ti ni ma nbo lowo osiun bi ogboro kan kan baba lo ma saaki e e ti be lowo otun kan lo ku ti nkan kan le ere la kule to ra furi yin fun o si jawo mo pe mu ka ti na kiri ori won ya adaru ni ta won ri na ri mo si feti mi ko bayi ti baba so pe gbogbo en ba te lohun ohun o fi en mu bayi waju olodun jogbe alkiyama ni e se mo ko wali jana won ni be ri baba ngba n ba wa fi en mu tan en wa pori aljanna en wa fi un kalkule kore ma lo le je o o kalkule gba le re lo anabi wa olodun pa nla se ko hun olori e toru aforiji fun awon wo fun sahaba sabe sahaba to ba nbi je to ba nbi mu
nigbo tu ku onse olodun lodu inti sin pepe eyan kirun si okula ko ta se bi igba ti yan fe bele yan jamaa bo le ro pe yo se ni police station kan won ni amodaran kan en kan wa lo be bo de be oni dpo da oni dpo re nna koko wo na ko si eyin kankan gbo waju enu e ma omo ti eti jomo bi 35 years lo gbogbo yin ti yo won wa wo ka gbogbo ka ti loyun gbo apani lorun la na koko le mele lojo bo su ti benesi pasu gbo kan tonu lo ba ni ejo kini kan fun mi lori ke o kini yen ti latiti simi lopolo mo kan ni ki hun dpo mo nbo lo ba tun bo se gbe dpo pa uto kan na city fa o tu di anasi dpo na lenu pe sorry oga o mo pe eyin o ni like e but ene ma gbadu di embe o jamaa se ni ti o be le yen lo naam oni won le mun na le e wa won ta wa ri nu esin loni wallahi wallahi ni bada wai awon amamu kan ti wa oni yowo te esan wo to wa le kirun sokula ke se ko ti no fe gba nbi oku o owo ti won kokoko so pe baba fe wa kirun si won fe wa beli oku iwaju olohun won sin kan ba nla ipe babeyan lakani afoko bulasiri won wa muri re won mese re won ko kibula won duri e kodo so won baba ti awon ti bota nti awon o ti e duro ti a fi bu pesila na npe alaji wa ma to so owo 50,000 won nu ka ranti na kiri won gbe ponpo wa wa won le won wa poro fi ajo kuyo ha baba wa adekunle won lo 25,000 awon fi ra bed pa foku ninu sare ha baba wa akinkunmi won lo 15,000 won ni sare ise awon fi finance nu e ah baba wa oju oti mi ni sale oja won lo 10,000 koma je si foku ninu sare in ta mo gba ajo ni tanu la fa lu suna gaba bo be pe tori olu e si beru olu iduro dede daada lori ta na bi ni ase da ah ikan wa di ninu mo rupe ti fa soju be pe e beru olu eyan fa ti e gba ni suna ten da ye ruki na di da ye ruki bo lati sare ba na bi se ni kasiku gangan ah so mo ko baba yi ti an ba ko se re kibula ti ran dori e kodo ni ju ba fa re pe ku mu ide to ba de yo face olodun bayi mi so ko kuri se se mo yi ka ki ba mi se honu ni an ba ti a fa egbe kan ni ya ro pe bu sugbon a ma fa ntin sele si wa laye ntan gbe loyi a ma fa bi nokto ko kan anabi sallallahu alaihi wasallam aw an safu abu mu wayi bayi pe allah sala pa lase ki lo re toru aforiji fun awon ti won sin si baki ul gharqad to ipan sa salam na ni kiru so poropo won ila anabi wani in talik bi fantalaktuma jajolo bo wadi di mutasa salam lo فلما وقف بين اظهرهم ما سلم سدو فلما وقف بينهم بو سدو لاري اون اوكوي نجاسي كوسيلو ان بي واني السلام عليكم اهل المقابر انت بينو ساري كلا في اولون كوما بايو سوغماو ليهنا لكم ما اصبحتم فيه مما اصبح الناس فيه لو تعلمون ما نجاكم الله من ايا لوري ما وي بي اه اما وانو غدمكه pelu be se wanu sare loni o pelu ntoju awon eyan ma kan lati isin lo loke pe be ba ma nto lo nlaye be ni e ba tun ma tun opedu to je wi pe on ti mo nsoro loni abe pe lo keyin ma kilo je nso be akumalat fitanun wala re da muda abore ti a fo tori nto fe gba la ku awon eyan ti o mo so pa na bi je nle oloku kodo to ja ku aya ila ni an se njo na ila laye anabi ila rasu wala le se sarafo rasu tan so ba de kiku kina pe elu ba rasu tar de kiku ati maula hari o mi gbona ti ba da papo kilo di un jama won lo di amala sama la yi se sama la yi ro be la ri nkan kan la ro wa su ke tu kure ni sadako eleyun gugu baba ma lo so ntire arabi sallallahu alaihi wasallam iwan so fun ti an be ni
abe pe wi pe eyin tun benu gbadun pelu n toju awon eyan mo kan loni ka pe mo n tolo baso tarabalai tolai nbe ni in to je so ni akbar fitanun wa la re da muda bore naam wa la re waju yi akurire nbi ti an ba samasala si 50 jo ni sale wa ke to mari baba lawo tin kirun fa won eyan boya le ri meta lo je wa ni imam kan ti ni sigidi ti no baba se suru e du tori olohun baba ki le fe gba mi eleyi baba ni e wa o ona je to nu o ngbe ni bra se basara won jo njo dijo ti kan ti baba bo masala si la soba won si lo jigi sigidi baba gbe won wa ko ko bayi imam waju re won le mo laya won wa gbe senu na masala si baba si aki asuba ta babo ta pe a poko ta ni ko mi na baba ki ni to yin la ba yin gbe wa da se e po mo buruku le yin omo yin akegege fun yin koro e gbo sigidi kasito re nti won ma pe lafa ti o mo fi pesi e yo so won ikan so njo ni oni kini an pe ni sunna mo ti ri nti njaye nigba mo diwaju baba yi kora ile baba ni ti jula lako wemi lo kora won osogun male won so kan male baba kan fa so ko bayi ni bi ti baba ti wole aye ntian lo ngba baba o si fo mi bon loju koda omi an tule o ye se pe omi kan to won ni ma wo ke omi ni na ma wo ke ko pe mo ba tanju kan emi le nta ba fun igba keke mi yi ki a ni abele a fe wiro ni ti ni gbagbo ma mi re won ti e yo ngin gba na e wo gbagbo o lo rira o mi tin taba fun gba keke na no yi aljanno yi kini kini se ta won se kini je no ati ba won se o le nkan kan ni anidi tori awon agbalagba won ni bi an ba pe nikan lagbaya o ye ko dun po tori ko se nikan lagbaya to kula yi ma lo ni jesu lo agbaya kan to kula ye tata ndagba to ko si fun yan loogun lori ati ko jo fadosi ni to e ko lo marun laaro yo pe 50 wo e si sign lo office e be yan ba fe sign lo office esu to ba gbe wazaria bi yo wa ni to ba ti sign tan pe common so yo ma wa fa iru sign lo bayi lo so na abadan tori kini ijo to ba lohun ni se ma yo ti su ko tori pe yo ma pa sign rebo ki le ri wa won pe kan lakimu o se ku ope lodo wa na won to kun bodi o si n se were were bi kore yo kanra bi ko to fe nawo kan tan ko to ta ko pe gbogbo e ba yibire ni ba n koko wole o le ko bi 50 ri wole 80 wo wa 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 o opo na nda si kini akimu ko le yeyin ngo sa si sa adeun to se pele su adeun to la re bade mo wa gbe wale baba re en to wa jara border wa gangan in lo je border lo jore fun an wa lo ki baba re baba wa pe won segbe kan wi pe e da awo bi no jeun ti na pe se si pe kin jeun akimu yi pe o na fe ke je pe senu yo wa bo te si help me e ja mo nkan te fe so e ba wa no lo re re sibo si a wa ni ori bed re so ta na lo run o si e si le ni fi mi se ya baba e ti e je agbo yo si ye yin na pelu gbogbo ese yi biri fun pe ori ni isu ni in tin so fun nu sugbon asar gbodo gbogbo nkan ti woni ka seto ati ri pe nkan kan na loku e dakun ba se ri ti o fi gboro pe bi ijo meta sisin na loku e dakun ki wa ni nkan na e si le le ba wa mi e so eni o ba ku to wa je popo kun so oko to ba loku iloku tan fe lo fun seyan wa je fi tole e wo bi esu mbayo ebo na tapa si diduro dede pa lala sotala eni o ba popo so se oko to ba loku abu seyan o je sokun re ni yun na won ta yun loja awa wita wi ikan lo won ni se mo won ni kilo to fi ni sese olohun oba mo oni gba to olohun ojo won lo lo won ni so fun mo pe gbogbo nje pe ma so gbon ma se gaga duro to lo ba so taala yi o ro pon to n le na ni o ti bo si won to so fun kan na pa o si tege mo ni gba to won omo we afa wa npe isbir likul
لِمُصِيبَةٍ وَتَجَلَّتْ اصبر لكل مصيبة وتجلد واعلم بأن لمرأة غير مخلد واعلم بأن المرأة غير مخلد واعلم بأن المرأة غير مخلد أو ما ترى أن لمصائب جمة أو ما ترى أن المصاحب جمة وترى المنية للعباد بمرصد وترى المنية للعباد بمرصد وترى المنية للعباد بمرصد من لم يصب ممن ترى بمصيبة من لم يصب مما ترى بمصيبة هذا سبيل لست فيه بأوحد هذا سبيل لست فيه بأوحد هذا سبيل لست فيه بأوحد وإذا ذكرت محمدا ومصابه وإذا ذكرت محمدا ومصابه فاذكر مصابك بالنبي محمد فاذكر مصابك بالنبي محمد فاذكر مصابك بالنبي محمد أبان جبارين تيوف دو دي دي مالورين كتين ويفوي أسف ويكوي lemusibati watajalladi eni musiba tolorun ba mude lori ipo oduo pelu re o se jio ti olorun ko se suru pelu re ko mo pe ore ni ogbeyin re isbirli kulli musibati watajalladi bolo mo baba fada wo kankan o ya mokan ko gba ko ni fe re ko le ba fi gbe oga laliki amani tabi ko jo po fe fi pese kan re to le ko bo nwaju re wala qad jaa fi sunan idan imam tirmidhi min hadith mahmud ibn labid radiyallahu ta'ala arda qala qala rasulullah sallallahu alaihi wasallam idha ahabba allah qauman ibtalahum faman sabara falahu sabr wa man jazaa falahu aljaza anabi sallallahu alaihi wasallam eni olohun ba laiki idan wa wo ni bo ba wa won yan kan sosun to ba laiki won daada yo wa fada wo kan kan wa ewe ma lodo re subhanahu wa ta'ala asade wo tawa muslimi o tun ma fi moke waju re in wa ala oyan wa nri sa ti en lo re ko nu ofo isbir li kulli musibatin wa tajalladi bi wa la iba ti e se ri opo to bi nkan iba se ri o mu olomi to nkan kan be to e ko ma ranti ti wo ba ti duro lori tolorun ta nabi to e ko ma po leni wi pe wa lam bi anna lil mar'a ghayru mukhallad wa lam bi anna lil mar'a ghayru mukhallad se bi ke yan waye ko ma ra be ko je pe yo lojo ti o ku o laye olorun na ti fe leyun se musiba legun eyin ko pri e na nu wa lam bi anna lil mar'a ghayru mukhallad واعلم بأن للمرأة غير مخلد كي لو في كوتا يا ياسينا أو ما ترى أو ما ترى أن المصائب جمة تالو بيو ملاي ويبي أدمو تولون فنساي كو سي كاتا أولون فيتالو مي سي بياو أو ما ترى أن المصائب جمة بوبو نتي او ماري بوبو با ان تو لتو لاسيرو ري بي a ko fo ti bele abai ni sitori olohun iyan mi lo fe mo pe o loje bi aw ma tara anna al masaib jammatu olohun asi ma fitelomi ngba mi a ma fi saro ma re ko lo so wa nbe ko lo ma jara do lara ma wa aw ma tara anna al masaib jammatu olohun ma fitelomi saro re orisisi lọlọrun le gbayọ siyan adanwo to ko saye in to po ni ere ni problem ni mi o se ere ni problem lori owo re ko si nkan kan teyan o le ri lasiko kan sasiko keji
sugbon ton ti be wa taro lil maniyata lil ibadi bi marsali wa taro lil maniyata lil ibadi bi marsali ebi wa na ma pe iku ndodo nkaluku wa dijo tolorun so pe ko ku nbe na ni o si ku nbe na ko si tin jara wo taye ma tori kini man lam yusab mimma tara bi musibati ta lo le na wo kini wa pe o le ri enikan laye yi ti o ni bi titi nsunkun man lam yusab mimma tara bi musibati ta lo le ri enikan laye yi to le so pa emi o gbogbo nti nbe nu aye mi pata idun ni gbogbo e ti o si ru man lam yusab an mimma tara bi musibati to ma wa je pe ko se en to le la nbi eleyun a je pe hadha sabilun lastafi ibi au hadi hadha sabilun lastafi ibi au kilo wa ni duro dere si a je pe ona kan ni to lo nla le ti pe gbogbo aye ni rin to mo ti wa jori gbogbo aye rin enikan se a le fi yo enikan naam sugbo wa idha dhakarta muhammadan wa musaba ti sugbo wa fe ma gbe se nkan kan lemi pe nti oni jo won duro dede pe olodun wi pe adanwo ti nkan yi apere olodun oba o like unu la teyan be duro dede la ki le ri wa idha dhakarta muhammadan wa musaba awon fa wa ni to oba wa fe ma ranti wi po fe duro dede ma ranti anabi sallam to ba ti wa ranti anabi ma ranti adanwo to wa kan sallam to ba ti wa ngbe se gbe adanwo ti e o ma wa ba ti e ladanwo kenkele o ma ba ti e ni la a wa bi o pe ta nda ju waju olorun ati wa anabi wa idha dhakarta muhammadan wa musaba ikalo ni duro dede woni ko lo tun ni an fa family woni wa lati to ti an ngoko ko ko mase bi mo ri 1800 me ti family mi ni ngoko ko fi sogo si wa idha zakarta muhammadan wa musabahu woni family wa lati an woni an mana bi ko maka ba o madina wa idha zakarta muhammadan wa musabahu ikalo ma won kuno ni jo won sesin ma ome ekubo karuta muhammadan wa musab ololohun tin pa awon eyan o si eleyi pa ah ololo si pa wa ida o si ti se o se eleyi re muhammadan wa musab oma nabi na ku ti e se o kan se melo melo ila nabi fi aye lo na ninu mejo melo lo fi aye lo ofe yokan eyokan na usmeru lo wa ban sallam so to su mefa ni wa idha dhakarta muhammadan wa musabahu elei le bi tolorun oba nde so ni onijo won duro dede ni ebi bo han wa je taro won ma ka ko torun ra iya wa isha na so pe an sallam bi o se wa won a ma lo duro usme ji ngba mi la tu qad fi baiti inar ta ni igba ta yona won wa ni ki lo nje yi oni al aswadan tamuru ati omi tamuru ati omi fori di bi usme ji nunu le o nse olorun oba sẹ́nu wọ̀ lọ́wọ́ á dáa jù ọwọ́ jù ọlọ́run àbí tí ẹ ti jẹ́. ìdá dhakarta muhammadan wa musabahu fadhkuru masabaka bin nabi ye muhammadi fadhkuru masabaka bin nabi ye muhammadi. ìkànnì àwọn arógún alùsùn àti ẹjọ́ rẹ̀ wọn wà láìkí wọn máa gbé ẹlẹ́sẹ̀ wọn máa sìn kankan ẹ wọn àbí kọ̀ ọ̀rá ní madina. Ebi mana fi kilo kura remba. Ti en ba ti wa nrogun eleyun lo tun lo si. Yo ma wa ri pe sasere mo. En to lo like ju ni. On wa ni e ma wa kan ju. Anabi sallallahu alaihi wasallam. Min hadith Ibn Abbas wal hadith min sunan Ibn Bukhari wa ta'ala. Asra wa nulin jokan. Iba wa mo, i wa ngban mele. Abdul Ibn Abbas wa ki ah. Anabi innaka latu'aku. Wa karujlaini minna yo na to gba agbon ti ba mo yi kini ijo bi doburu e ti ma wa leleyi ani bi ni ajali bo se ihori na nu o ti a pete mi bo nde mi o se ri nitori pe bo nkaluku ba se ri solo ba subhanahu ta'ala be la de wo ti enu o se ri wa lidhalika ja'a fi sahihain wa fi ghayrihima min hadith abi hurayra imi min ghayr hadith abi hurayra sasa bi ashaddu an-nasi bala'an to lo ma fada wo kan ju laye al-anbiya awon anabi re ni thumma al-amthal fal-amthal bakana bon kal kun bat swasi risi ni o se ma fi nkan kan ni riwaya mi o se olon ni yuktala ar-rajul ala qadri jinihi
bien ba serim bien selon ba bela de wo sidi fa in kana fi dini salaba zida fi balaihi to ba japa ni to e ko ti tatran de ko cinq ati o me lesse lu di tolong ba swa taala jojo no ma wadi ti o ma mi oni oni me wa in kana fi dini riqqa to ba jen pe muslimi pe ah so tutu o tutu nanu yora to ba da gbono de ba pe e wo yin afa wa buru ko ti dali adua e ma ba wa ba ti eliji lo ba ba di sai suo خفف عن بعد هو تري يوبا ديكو نيبو ايو انت عارفين بوكو نو انت عارفين بوكو نو انا مش سان وان سونو حديث ابي موي با وي بي اي اقبلت فتنن دابو دابو تي دي ولا تي دي كقطع الليل المظلم جاجا بي اورو تورو تي بي بي اني تي مبن اورو تو با ينو وره باي كو لي رو ورا ري نوكو ani bi wa ni wa la yen wa re yati ba wa awwaluha akhiruha bi wa la ba sti sele bere bayi yati ba wa awwaluha akhiruha koni ge silisila ni koda eje n to ba instant we al akhiratu sharru min al ula te yoma burju ti waju lo wala kasere lai pe ni badan e ma we ma o idorere da anabi lo bayi awon yen lo bayi kanu ama fo kwelia no ran wa ko wore wore nto badina ni mo wa fo elia chenje wore wore nkan ba si di jokan ku di pa fa npe di sugbon ti ma fa pe o yi afa ke soro pa won wa matina sugbon bi ti elia ru lonu elia ko ah pelu gbogbo bi a se manage na ni o tun ma pa won wa ikan kinta in wa ru temi no ba si fura mi ele asafa obeyo wallahi no lelon lawai oro pe solution nu baba te ti bora ne bi se ma sanra bobade on ti bo sori bed pelu ilo sondi ele asambo o tuti muna lo owo wi pe wari wari to mu ele a pe ko won do bede afa owo bi owo isale bayi la fa kan yi pa para on ge ti su wora lo lo ba fo gba obe para girigiri lo do won ati ah kilo de gbe gbugba ara le ti pe leyan lori afẹ ti e ma so di ele ojo ma so di ele na jara re o iyo nle obeni awon ti sa je bi okun ko kan sa petu soro yi won wa ma fa lo bo mi pe ele o gbodo to wa nbi majuma yo ele akile bare bi ni ke se ko nfe pa fa o won po won para awon ni ko buru ibule yi tin gboro olohun won ni odo baba yi baba ni won sa juwe be ni ona muslim odo wa number na ni e wa je ki won ko oro ba ri daji e sa mo je ko won ta fo wa papo won sa ku oro lo si le fatiwa ile ebo fatiwa na do do baba ti ami na joku lo re ba abukile yi soro on kan ku no so ti ile ai je bi nkan kan kan nbe ope mufti agba awon ni mufti adi je ile ai lo je bi ile ai o je bi ka to le de ile ale bi a man tin fa di oro afa forma ti tin e ti lo togbo afa wa dan wi pe n won lori ogoju ojo pe na mo lori ana bo lo to olohun o se ri le nu le daru oto olohun bo ni o se ri le daru olohun dele aisi ni ngbi to na ba yonu so olohun oba afira ma deru emi wallahi be ni tin deru forma ti wallahi alladhi la ilaha illa huwa elia e won en fe yin je n ko si ti wi fun aje gba mi a ma je bread ati wa igbe mi an jese mo koda an jeyin an je fufu a ma jeyan ni la ilaha illa illa in to baye ile aje niyan awon obiriri anati an do mal janna loni ila te ba lo je won ni isori re oye mele abonu le e ma se ile ate ba fun ibe lo si bi omo nu esi aba e wo toju nkan bẹ́ẹ̀ bá wò sá yóò wà máa fọ́ọ̀yàn lórí pé àhàhà ẹ̀ǹtàn wí ti bá débi pé kò wọ́ sòkòtò máa o ìrúnsọ ọmọ dì ni o ọ̀nà àti gbọ́dọ̀ àwọn aṣáájú pé ànàbí ọ̀wọ́ sòkòtò tó jáde láyé gbogbo ẹ̀ ń bá wọ̀ kò ní bá wà lìjẹ̀ náà àhàn ìró bàbá ń ro kí nílùú tó jẹ́ wípọ̀ kàdà lọ́pọ̀ ìkọ́nà ọ̀sánú ọmọ tí wọn bàbá ń dì anabi ni aqbalat fitanun kalalil muzlim yatba wa awwalu akhiraha al akhiratu sharru min al ula e gbon kan mi bayi yo takula kai pe mo la wi ti ronu eleyi tori olohun
fura mi in mo ki oko mele ngba wa lakande ni badan wa inani okan no brasi lo mako lo nugo lo ba kan mare mejeji to tubi na oko amara ki la wa de amarire an ma ti wa gbe bi eni to ko HIV edi ni ngbara bra edi ko mu an kaka ko buru bo mba ko ti oni ku onugo e ja lo kun ama iku ama i won le lo won le ri dada si lo ba dola asan ki wa ni nti bra ibade bi ala mari ko ko wa pe nkan to like dada o wa so fun ton wi pe e so fun ustaz wi pe ki wo moju to nti an ba nse olohun fun ni asiyori o fi mi le pelu gbesi aye mi se ara mo mejeji nigba mo ti gbo lenu awon asaju pe anabi le nba lo mo meji la liki ama ni wona mo fe won oku ni in sai do bedi olorun fura mi ni mo fi nfo npapa dudu ogede atosan mu baun igbon ba siku ese mi no sori le bodo ma le jenna wallahi alladhi la ilaha illahu jamaa ti an baba ile yun pelu rugo ti ko to ba le nta ki won wi won ni mo ko inu famu ni nbe lorun re jamaa bi bala yo fa ru so mu suku bi kan to lo fi daran bi kan o wa sa lo awon ti won wa susuku wa de on fe susuku won ni omo susuku yi ni won omo susuku yi ko olo omo susuku yi ni ko omo susuku won na'am anabi sallallahu alaihi wasallam bo se soro itan o wa koju si abimu abu muwaiba wi pe ya aba muwaiba inni qad utitu mafatih khazaini dunya ثم الخلد فيها ثم الجنة وخيرت بين ذلك وبين لقاء ربي والجنة إري أبو موهبة أوان مئتي لجو وانبي لوري أجو أسي الله سبحانه وتعالى مبامي صورة ويكبي بوبون تنقل رولي آيه موقفو وانبي باكنا توباتو فيما ببتير يوم الكيامة موتوتيون دافو bo ba se wa lu aye nto na ati bo se pe to nto na tun wa ma bo la li janna sugbon o to oba fe yo to oba fe ma bo nisin wa pade mi olorun oba re ko si wa wali janna mo kan no mejeji abu mawe ani bi abi anta wa ummi abi so sati ipo mu kankan kemi o fi so inti oba mo khud mafatih khazain ad-dunya wal khulda fiha thumma li janna da ko mu ko pe ro li aye o ki won pe ta ni control wo America won pa na bi na ni nbe ta ni control aje Nigeria won pa na bi ni nbe nbe iyo ni o mu wal khulda fi asim ko ma ku tir jobul al kiyama thumma al janna ko se wa wal janna iyo lu ku ajo adabi ni la wallah imme ko qad ikhtartu liqa'a rabbi wal janna mutifelo pade lo so tara bay kinsi wal janna abu muayba ni thumma astaghfar sallallahu alaihi wasallam li ahli al baqi abi ba tora furji fun alul baqi o wa yi se pada fa budiya bi rasul sallallahu alaihi wasallam wajau ladhi qabadahu allah fi hina asbah anabi jijo ke ji pada o ji sinu are tolorun ba fi gbemi ele ile ijama wi pe apere kan lele lara won nkan ti oju wa nkan lowo lowo ta ni odu odede wa la ta wa ni awa muslimin loni ni wi pe o nka luku fe sebu ni an sabi o si seburu won wa mesin afa ese kini o afa ese buru gbogbo en ba si ti fe seburu in ten pe risky laye ile ko adanwo ni be eyan ba si ke se ni eyan saba ma ba nbe in to wa fa ka won muslimin ma le duo dede ma loni ai lagbo yes ni to e pa ba gbo islam ye ni ye ti to to kini le wakaki ta ti mo pe ko so na mi ma jore yi lo ki la fe ma babori fura wasi sugbon mashakilu wa ni wi pe qad kathra fina al khutaba wa qalla fina al fuqaha emi no oda si ngoda si ngo soro nlopo la ni awon sunni si ẹni ọgbọ́n tó fẹ́ sọ yé tí n tó fẹ́ sọ náà tó yé aláfàmì rasulillahi sallallahu alaihi wasallam ń wá kéré ìkànnì pósítà àṣírí ọlọ́run
si di benam bi titi zoni zoni a eni ti o ba jeyan yo jeyan ni en ti o ba jeyan se yo jerin yan yo jeyan bo ba si fe so po olowo laye o kokoko yin so lohun bayi ni ni gbogbo n ba wa detin la akoju si pada pe mbo lo tin si o jamaa ina listiqama ni bi eni ti an kama imamu meji won du oro masalasi us masalasi pa en ta fe yan ta fe yan ko masalasi be si bere si sa si ra won won ti wa lori eleyo ti ndo bi us me fan kankan lai jo man kankan ele n gbe to ti e bo e bo ni o ele na bo ne ba pa lori ta won ka lupa wura won loju gbe le won le gbe le seyato se ren ti eyan mamu to bu ekun ati en to ma so nam o tu ran se sawara limbadan da ti mi se mamu zaria na ah mo si to di ale ti an pari eto won we la wa nikan bayi mamu to wa pelere won ni to ban night sojo naam e wo to du wanka sugbon bi sallallahu alaihi wasallam in paye mi ati yin la kiyesi wi pe ko si ba se le ri ban ti an lo n se ri aya fi ka gba wi pe omi tana bi bu fun ti an mu ila wa na le mu to le re nbe wa onje kan bi juwe won si ti an jeun ila wa na le je to le yua e ba ti ni to lo n fa na bi nu onje iko le yon yóò sì gbé bi pàdé ọlọ́run ẹnba ni tọ́lọ́run fúnra mi nínú rẹ̀ gbẹ́ kò lè rẹ̀ gbẹ́ ọ́n yóò sì gbé òun gbẹ́ pàdé ọlọ́run subhanahu wa ta'ala kẹ́fàlá wàlàkọ̀dì já'a fi lè musnad iná mọ́mọ́ ahmed min hadithi ali iribad ibn sariya radiyallahu ta'ala arḍa an sa wa kulluhum jukr albi wa ni qad taraktukum alal baydha mutifisuri nkan to pe fufun igbo layluha ka nahariha qada olorun gbogbo e oju mama ni la yazigu ani abadi tin ba lo tan eni ko ni gburiku nbe illa halikun afen tolon ti kada re pe yo sofu ni wa man ya'ish minkum enti ban se mi noyin fa sayara ikhtilafan kathira illa kusinu ayo yo riema oto ni wa le nti o mo ben nti o mo pe la lu sunnaja nipa wi pe won opolopo ni fi wa kun mi o gbori o omo ki o na ni o si farun o ni run gban suku to re na bale lo si ra fa re ti mo lo kan o si duwa afa si yen wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh si rita fa yin gbe nkan lo lati bi te to re ah omo ki o suno la wa olohun ni wa la te 010 to isro si eru ese ni baba si eru ese la fa re gbe lo naam ewu delilu re kun ngba ti oni farabale oni wala ta 0102 wallah abla ibn abbas surire la tori dara tolo ngo ba fi se kun gere ibana bi lo gbese ni lo si lo re gbe omi tanu bi isa wala wa omi eke o ti gbe la bayi ban je o ti gbe o ti gbe waju sa abi wa ni wo bi lo so ta lo seto yi abla ibn abbas ni abi e ba gbe wa ebi jona ni nfo ra lori ti si nsadua fun pe allahumma faqihu fi din wa allimhu ta'wil wa anshur min majo kakurun wa huwa abul khulafa boba tun ni ma qurani to so kale fun mi ji oye po koda wa anshur min majo kakurun o to la danwo eleyan fi ba waja sunna lan se loni sunna enu ni ko si wa nu re elomi o huwa mi eru si ma ba yi pe ah in ti si nfa ni wi pe oju pa ti gboye ni aigboye oju pa ti gboye la ti jo wura wa
nga npari jala ni afa atelia ngba wa atelia wa rojo kale gbogbo ju ele ati pelu gbaju afa wa ni olohun so fanabi wi pe ko so pe ti o ba je wi pe ohun o fe ki won ma fori bale fun yan meji ni ohun o ba ni ka won yawo ma fori bale foko won mo si ni ko se nkan ko se ele aki ani ani se ke se gba won ma so ro le awon afa lodo odun won wa lo oporo mo lo ba won dana nbe ba won o ti e lo awon ti an je baba fa won o ma binu wi pe ohun ka luku na lo so mi ti yawo re ohun si mo pe ai lo to nti cover re waju olohun sugbon lo bo n se bi ohun se ki nkan ki lo aburu to n se o sasu Iro gbọ sire sokoto loke otonyo avalu zuna o aja wonjo o si yin lantale eleyi o takula kai o si katabele aloju o ko gbon jeje wallahi ya to dana ina ni eyun na yanju masalasi ga ese mi jeje o se be ya se mi na lori nkan mi na be ti mo se to tuju yo lo kadi asa fori jimi ni mo se nkan mi to tuju ba lo so ko ye mi na ni ko lo so fori jimi ni jamaa ba si don wura wa yi ogiri mba si ri ni ipo mo le ka la si gbera wa si ime si gangan ti o ja le duo dede ka to le so fe lo mi pe ko duo dede awa into wa ku polopolopo wa o loro awon afa aba ti joko bejuma ita pe kile ri si ustasu lukman idris fi ki lo man ko madisi kan to lo titi re de de ustasu kro gara gara gam bia dan ma sa disi dia dia bai na sugba awon ladi si nge opono ni awon fi ki na na awon o won kan pe se ti yanju adisi tan e sa ti sawa o awon fi ki o mo so ba toru pe eyin oku ni gboye e ti sawa o awon la ba yisalaye re duna so ki lo ti e gbogbo abaliba ni pa e fun albani won ji fo le nu saudi e wa pe kale pe ko wa wo jenaba nam nigba te yan bawo yan soro olohun ba o loro olohun ba won so asiko run wa to wo ro mi ni badan wa na na kan ta afa mi e gbe ile ba ni soro to ni e si e so fa yan wo si ta mama asiko run ti to na ni sa n pa dara ro asi o mo ta mama o se ni ngo ba si pele lo si bo bi epe e ma ke pe je ni tori olo afa na o sta bo ala si a be se gba na bi bo le ti ni a se gba na se so to lona mi ni naam jamaa inti e se tia ila nse idia ure nisi Anabi sallallahu alaihi wasallam onlowo lori daada ta lori daada mi duban lo abadan in to ba ti pe loju iloju in to ba ti pe lodi ilodi aba wa fe kataka koyosi e wo ntoju wa kan badan won ba degbe kan le won ni ta fe tori e degbe ile ni bi pe o ti pe wo ke soro bi ogun odun kankan sisin yo pe won kon ma wa lo won ni kina fi ko lo won ni juati lo e ja wa no fi ijuati ilukuade ni aniyan kuda an se ki ijo se olohun mo tu ina ni aniyan se kini o aniyan da besi ni ikhlas ati mutaba won rin papo ni baniyan ba da o wa se bi en ti an fi ran sese nitori pe gbogbo eni to ba je po ba ri ikhlasu setani yan re da ti o si mutaba nbe fa huwa muhtadi yodo mbiria gbogbo ti an da ile na le awon mo ko yoda ba won aniyan da na na ni ngo fe ka won ma ni ka ki la ni magribi si sai ka won ka ta isun mele ni ba ka won yan bode na ba fun na won lo o se kini o anabi fa won yan nule tale yin no ko bode won wa ko bode eyin ti o wo bayi won ti fun na ma lo awon o tun wa fun o mo bi o tun se fun na express la ro monday tabi ro le aro bere ta won yan risim se nu se abi ro le jima ti en lo le weekend awon tun wa diju first price won tun wa ti gbo ile nu afa won wi pe mi ba ti gba ologun ko si ti o se jama gbogun eyan ba dan wo
Non. Hein? Emma Wimma. Moi, tu quoi, Bota, ah oui, c'est qui nous? Moi, Diana, moi, non. Mais nous, nous, il dit du fond. Idan, Far Rasoul, salawatullah wa salam alayhi, il parle de kikin. Femi a te, il dit, kaki, Sarah, waman yaish minkum, fasa yarokhti la fan kethira. Yor, yoris risi an yahanya. Suba fa alaykum bima ay won tan bitso bima araftum min sunnati intem bay to dayno junu sunna sallam e ma fi lew won fi juati lukun zina ine ituka kan nak boy sister rama ah tan bo koneto ma to so pe sister rama lo tu wa won ah kini ma se koneto na bay na se bi ah وَمَنْ يَعِشْ مِنْكُمْ فَسَيَرَى اخْتِلَافًا كَثِيرًا انتي بانس من نوي يوم ريوس ريس ريس يمو نينتيو تونك او يوسي بي بابارا او ومسلاسي مي او ولنا تو باما بوفير دون سافو واجو او دي فيلا بابا تي ليولا واني او استي كوفيلا سي اغبك باي وما مولون كانو كولوني Il m'a dit que c'était un bad day. Il y a un fond qui est écrit en train. Je suis un peu plus grand. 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 Je Il nous faut que nous puissions nous faire la situation. Quand nous sommes là, nous sommes là. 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 Nous sommes okun ya gbo pa ni lo jenje ni express ni se ti bu ko se diwaju ya bo ni afa na afa sa kya ni na afa o ni mo kujo baitan be ni usta si dara ni mbo le ati mbo ah saki mo ti mbo ah o wa ti to bo te ko sa ki o ni lo di je fa ni ah musafiru ni mo mo pe jime ti dara fun ma nbi le pe ah ni mbo le ti a di o ki jime ana ko la usa suwa so ni jima ni aye ti dan loju e ni je fa ni jere mo la ja ki e be mi lo se le e ma e gbo nkan e si wa ba mi lori onje ti mo nje lo e si ko mi lo nje ah usa su si o ni magi abi ah o be ti onje te mi fi njamo le eleyi ni magi o ah imi le je tori magi e bo ni ana bi o je e baba nfun afani bi owota ah o bi nu ora ora lele ni igbala wa fi mu mi ah ah e baba mbo mi fa fa nu gba nigba to mu igba ibode en ti an ma ha ko nsa le gba won afayo ha ti an ba wa bo mi nu re awon kan bi o ti ma lu we bayi awon oku onu re na o won ma duwo bayi ni sa le egbo kan belese re ko se wo le meji gbogbo eyin enu re o ti dabi ese gan na nu ojo se pe e green ni ki le wa fi se to aja mu wa fana o ko le mi nda ko se ta bari awon ti an le se to tractor fun yin so be yin ba ti e lo mu oko lo e ma se to re ki awo ma je nle ko le po si ni subhanallah in to ma yi daru na ni eyin afa we yin ali mo wa ke wa je pe igbagbo wa ni pe ngba ta ba to fi nto po dana tabi ta ba to fi soko lato wa ri nkan to po je bi mi nikan ite ba ti igbagbo ro sodo mi bo se mi nikan mo nlo dako yo to go nigeria je ko buru afa awati pe irun eyin e bo se kiakirun ni ah
Ostasu wa emi oni le fori ba le ori bi cementi girafu atirin ori e pelu nse olohun fori ba te jade laye emi ko lori drinking. Wo wa po ba nto jo wi pe bi en se n pa yelekun ni pa ba lekun iru esun ni olori igbai ikan lo gbere o lanta olori ifo be wa nisin gun male te loyun te ni kankan ko jo lo suit ko jo lo wa ko jo lawo o wa ri gbati leyin ro bi o si mu ele an o si tile pon mo yara o wa gbagi o yan na filan pa lo ni gbogbo ale n pariwo ni n pariwo eni e si ro bi o si ku moyun iya ri omo wa se pe ni waju ta ni n tole losu mefa té ba ran to lorun ti ko to ri oba lo lori ibu ni e ma ba nda pa ko we se yan re o wa bi pe kilo fa o le ni o di be o na ni o tu o se bo masalasi ko mo ko mo ti o da ju mu odun yi en to je pe ko si nti o le se wa fun mi o mo mo pe o lo mi na ko si tolorun ko o le se o mele ade o woran iyan rorun igbagbo o gbe yun naam ah kan to ya won lawo ni lo be kila ade won ni owu lo gbian de be tori koso bi ti en fe ni laye ti o je pa nkan ti de pampas buri ta ba nkan ti we fun ri ti ti fo kan di awon ton sire hurun maqsuratun fil khiyam ani ko ye le be ko fo kan ki yan wa se su fere yun se ri popo yin le ni afa tori olohun si beru olohun ah kan to ya jade won ni en ba pa efan ti o je yo ru lalike amo o en ba padun ti o je yo ru lalike amo o bo pa kan kan ta ti o to o ru lalike amo o awon kan to ya bode bawe ba ti de ba won yo si ko gbe die re ta yo bu agbado fun kankan bi en ba ti je tan sari yo si pon nabo para awon eni ri ana bi en ba gbawe daba awon na ba gbawe ini ira lijan nawo se mu kala fu le die se leran naam jamaa ta ba wa wo gbongbon tin de gbogbo wa laile o na ni keyan ma pire ni nti oje kursi yul ulama kama ba jahilun be aga to lo ngbe fa wa fa olo lo ma gbe fun mo fi pon ile ile ma joko nbe ki won wa lo re be nti pe laisa ahlan li hada al kursi ki won lo iba lori argan se ri pa ko fitina e wo bi en se waste ejo awon odo lori suba sugbọn mama ko nfe duro dede la budda min al-auda ila al-kitab wa sunna a pada si bi qur'an a pada si bi hadith rabbi sallallahu alaihi wasallam li gbogbo to je pa nabi so to je ko lo so ki le ri wa to je afi yen kun o kan na tin pere la saju esin lo na ma lorun badan o ni afa ebe olohun ki lo de baba dara le so ba ani ebe olohun agba pe yo ni mo ni ko ma pa dis kan do yifu ki baba ti gan so to yanju ke ma po ra nabi do yifu eni mo ni wallahi ko si do yifu no ro si olohun e fa we mo ko si do yifu an be no ro si olohun salam ale nje fi paro mo ti en yo ku nbe awa ta won wo yi baba paro aparo fun anabi ni aparo mo iya to bere ke yan aparo mo anabi ati ke yan aparo fun aparo fun ki jori o le kun ni ma hada mushkila tani o na ni wi pe o n kaluku fe senebu awon ti en si lo lana wo senebu won wa imesi won ri dada duro ti nitori wipe gbogbo en ba ti n wa imo lori oro ese
iduo dede o ma ro lorun yo mu yato laarin ele ati to eyi ti ogun o ma daru boloju o kan dede le njo kan na ni to ba lo jale o la niyan o da ki lo lori ji owo omo orukan ko si na ko bo nbe o ji 5000 orukan o si lori ifi raso o wa lo gbe fopo ki lo si abu ti o se riwu o ji wo omo orukan ki lo lo fi se o lo fi daso si opo lorun won wa bi lere pe ki lo so ba o nigba ti o lopo mo ti o ma sanu re se le na ni baba mo omi ma yoye wi pe la yukallifu llahu nafsan illa wusaha ele ni ngobo nu ojoba ngo ma jale iya nje owo mo ipo mi si ma ko fun won le ni lo duro ni kan wi lo duro family ni kan sebe lori sugbon gbogbo nke tintibai ni o mo da wa lale be yan ba ti guri ko mbi ta sasalam to se kini o to mo wa sallallahu wa salamu alayhi won sa dua fo kan jori wi pe olohun je ki eyin o le de maka o o le ma gbe mi se pe ma o han sa uri tan ti pese dale yan nabi on wa bonu ile olohun ba won ko tai si be se bi anabi fori kan o se kini o oni ko tai si ile olohun won pa owo nsi olohun da in to ju wan kan ni in to si je gbogbo gbogbo awon alamari o na ni pe asafe se buru se e kan son jo ni awon musalaji ba won eyan ti won ti nka sun ba lo ah ti ma ki ma asun ba ba fa wa ya re wa to kasun ba ta o wa se mo roki atali fajir umu wa bí a bá kẹsì lílo mọ́sálásí náà ó ní àdúgbò lọ lọ wọ́n pe ìmáàmù ò tí ì lọlé ò sì sí adarí bá ìmáàmù wa àgbà fáàsì ni n tí ò tí ì fẹ́ rí nà tí àwọn ètè jáde ni bí ẹ sì wáyé àwọ̀ gbọ́dí pé náfìlà èèyàn tó lè ṣe bó bá kásùn bá tán afẹ́ mi lọ àfọ̀rùn gbà jókòó onílẹ̀ gbọ́ torí yín bá ìmáàmù wa wò sùsù pé ń bo lẹ́yìn ti kí ti a mbele ti iri laye ti won ba ta ri na ka se ma ti a ti won pe ni qa'idatun baghdadiyya wallahi wallahi loje loje sele badat ele iwa dori kodo pe ki mo fa ma wi la re ba la won je ma ho ene se se imo we da ko meji o to ti dori kodo imọ mi da ko melo jama da nu wa ni omi wa ile ti sele nibo omi bayi mamu mani o la won jama ba de njo na la sun ba bayi mamu lo ora yi wa ayila na to de in wa sa ila asuba ni kan wa ki ngbo to se sa ko to wa sa ila o tun ki ya ngbo sa o tun ki magribi fun o tun se sa ngo ti e wa yero adi jima nikan ngo ya ko to wa jima na ma o wa de pe to ku ba ku ladugo nikan won wa pe yo kirun sila ngo wa ko to wa na ma pe ibo e ja ma in tin fa ro ko gele yi e pe ki imam wi wallahi alladhi la ilaha illa huwa lawai imam ni sara aya so sara seun ko mo wa masalasi ma oni ngo ya lo to gbajima lowo o ẹ kúkúrú pé ǹjẹ́ ọ̀bà bá mọ̀ wá nígbà òsì ṣe sàní àtúnṣọ pé wọ́n tún wá bá mi padà pé ẹ má dé bí olókùn mọ̀ àmọ́ o lọ jẹ́ kí n kù sínú ilé láì jáde sí yín mọ́ta so kí náà ibi ọmọ ṣètò lọ fún yín mọ́sálásí kí dáadáa wò lè fẹ́ gbọ́ lọ́dọ̀ ilé wọ́n mú kan láìpẹ́ ọlọ́pàá ló mọ̀ wọ́n pè náà máa mọ̀ àfa àdúgbò nù ẹni tí ó wà gbàálẹ̀ ó jẹ mímọ wàkà ó ń jẹ èdè pólísì náà bí ah ṣe fẹ́ dáwà lálẹ́ ni ìmọ̀ọ́mù lẹ́lọ́rọ̀ ìmú kíní kankan ó jẹ ẹ̀kọ́ wakọ̀ wọlé ibi tí ó ẹ̀kọ́ pàkìsì lọ pàkìsì ní ti ń dalẹ̀ ẹ̀rú dp wa ni kí wọ́n pe ẹni ẹ wa
gbonto dunia se mi na no fanye pe iru yin le wa si bi ba mi ah wa bo e me nte mu ni o ni ta la mo en to pe ta ba bi omo wa ti o ba ti sadua fun agba ko yo la gbadika ile mu ah en de pe iru ta ba kire yin la gba ko lo le gba ile mu en de bo to ba sadua fun agba pe bi ta du o ti gba ro ile mu yin ah ile mu yi oda sa tan kini kan e ba docteur ko eru imam mo wa wo esun ti en fi kan gangan ni wipe in se jara de pele nikan o nton wa so pun e bi ma o wa ni ki yawo nton ma wa ba yawo nton sisina o to wa gba eni o esun ti en fi kan no mo wa ni wo lo search ile re ngba ti wo gbe eru jade fun docteur to wa gba imam won le wallahi sigiri na gbe bodi lenu re ni gbede ati gbetu gbetu pelu wetu be egbe e doctor de jewo gbe lowo sale ma wo mamu won ran ko ma gberu tele han o lu sin gbe bayi laye o won o tun pe musumi kan o njade soro e ma to yin se wadi e wo ti an so wada nigba ba je bi tawon eyan ro wi pe ben dada o ti ma jade ibe gan fitre tin jade wa ilayhim ta'ud rut parasi naam bo lo ro se wa fe ye ye leja bo lo se fe ye alaka bo lo se fe ye alaso wa fe wa mo to igan ni nungo ja yo tani fora ko ni ala allah ya fa le mi o ah inji o ya wa inu esin olowo so fa nabi ni an wo ni wa le jele ri yin o ni e lo ban ya laso an ti won jeri re ni ha e bi an carpenter dugo wa ah ah ayun ni an mo pe eyin ni carpenter boy lo mo pe eyin lafa naam ingbo didi imamu ton ra edun ara mu lori minbar njo jima ni npe re o bi wa ba se pa mi danu re ni ah o ku seju yi en to ba ko ti o mo sa si mo sori ibu ẹnu ara sẹ lórí mímbàrí a mọ̀ rírì ṣùgbọ́n tí wọ́n bá tiẹ̀ ń bàjẹ́ ń ti wọ́n báwọn tí wọ́n rò pa wọ́n ń bàjẹ́ ìntọ́mọ̀ ẹ̀yẹ ìmí àtẹ̀yìn táwọn à ń sọ wípé alùsùnà nìwà kọ́lọ̀ ń jọ ajé alùsùnà wà lùjàmọ́ à ó mọ̀ ní ká mà wáyé mà ń tá fi ṣe súnà yìí afa akase kini kankan ka mọ payo ohun ti alikiyama wa mare anabi sallallahu alaihi wasallam hadith abi huraira on se lo ni man yuridillahu bihi khairan eni lo n ba ro lero yo do dede ni o yo ni suru ni o yo ni farada ni o yo lati mara ni o yo ni fara gbogbo re ti kunu e khairan kini o se fun yufaqihu fi din oro esi ni o ma je oye yo ma so mi mamani waja min hadith abi umamata albahili inda man bazar wi pe adi fi gan ni sabab ni hajjatul wada khatr sallallahu alaihi wasallam bi hadha alhadith an bi bawo yan sor ko ladi fi oni ya ayuhan nas mo pe ye yan ta'allamu hello wa mesini fa inna mal ilmu bit ta'allumi wa ma wa ima pelu kiko ni egbon tan bi so fun ibe ni ko ti mo so fun pe wa o se bi ogbon ta wa na so oju lasan ni oni ri ajo ni injo wa da ile so wa se leso ti so pe wa o asiri awon agba ni o ojo ko le ri o pe una mo tin tele nti pe te so kini na te pe fun mi e ba olo ma pe fun mi loni pe o ma da ra olo mu we wa ko si sawe o gboro fun yan o ko ju na fila mi jina lo awon kan o ko to lo to lo ni sugba ke se na fila la san ba won o to ba fe salo la re eru lo lo yo to wa je eru gbona bomi ban ben ko ya mi mo fo ni ka ba a no ma da e je ko na ni iru ewe ni pe ke se eru lasan o eru na bodo fi sali wala re yo to wa je kini o se bo na koya koya ni iwo na so lasan eru bo na to ban lo yo roru e so ra gidi gidi ni o mi ba wa ni fi la re nko a go ko lo yan o si bora le o mi ah a so wa mo lo se kini o ba ma bala ba se se nu mo e si se
tori pe ibi o le de gan o ye sile meji ni ojo ori eyan ko jori ri o pe mo se re lese o nbo ni o wa du o wa mu odo o do ri e kodo o wa du o ni ibi idi odo ori ibe lo ti du ko bure se o nbo ni wa akoju o wa akoyin kibula ah bo ni se wa du se sa du dada da o to wa kase ko oke wala nta wo yan wa ki ni se o yo mo ri be nitori pe en ti o ba ti mo tan sasara mu wa panda ti an ba gbe lona ni o pe ngodi emi atene kan tojo mo ya to jawusa ajo nsoro le ni nan olu wene kan lo si office e tojo re o olowo ni ologan o bo si wa dodo re an jan san nsoro la ran o wa ri owo kan lori table re on te pin ba sawada lu ba bu owo o je dollars $80,000 $80,000